Befono mio. Hello. Salam alaikum wa rahmatullahi wa barakatuh. Salam wa rahmatullahi wa barakatuh. Oh, be what are they? Kila wi. So, one more play what are you doing here? Oye ti kamisa o ti e ti da be owo owo tan lori phone mi de tele ni eh mo ti ma fe mo ti ma tese esa seri se te fi rora yin wa le pe ti se ti fe fi rora mi na ni mo wa na mo so fun yin pe mo lo wa le tete lori siri mi iwe wo but ti ninu nte koko ni di bayi na eni aya yin ma ja aya mi ma nja Mo ni di kia to nje gidi. E kia gidi ta yan ni kia ma. Okay. So leyin ye e ni di awon ise agbele pota. Agbele pota. Okay. Leyin ye ise kan wa. Ti won wa bu. E kan si le fun yan aba mo ba te yan aba boju ese yan. Ko ma se da re. Ben. Kode ru se ti mo so yi e le se fun yawo yi na tori tan ba na magun le fun yan ti yan ba da ko ja ko ni sise tori especially mo gbo yin baba wa e jo e ran mi lowo olo ama ni ran wa lowo se ti yi o wa sta de mara da da lo a ri ke ta ti ka ba mo ba mara amen so ba won pa won se yen ti lo lori sise sise ni yan ti yan ba ti lagbara ma le se ru ra e ma Esa. Owo kon ni. Naam. Seri bi mo se wa yi, mo tun need di. Seri e mo pe ti yan ba ye nsise yi. Ti yan ba no matter bi yan ba se nrowo yan need boya bi nkan ti yan ma tun lo to wa fi ma de. Ya lo ro much. Tori pe mo ri kini awon bi oso le ke pe e poluwo sibe na. Mo la won mo bo ti mi bo ti mo gba ite ko confirm ni mo fe yawo mi o gboro gbo yawo mi o gboro gbo gboro awon ile ti mo so yi ko gboro mo oye mi eh ri ta mo so ro ko ilu o sule ti awon ye o sule se an so ta ta wa ni ki la wisa o sule ti awon ye o ti se an ta ta fu wa o ni ki fe fu wa Only 151. Emi fe odi gidi to ma je gidi le mi fe mi o fe o gba won. Be ba fe confirm ise confirm won. Only 150,000. Okay. So we be awon se kan wa nbe yen to ni ori eya kala ninu. Ori eya kala. Ori eya yo se ne. Ori eya yo. Ye ma fe la ori eya kala, ori eya kala mepa. Ori eya mepa. Ori eya kala wo kan 70,000. Ori eya akala meta ori iga iko kan de 70,000 ni se pe yo si 70,000 lori e ba won se kan wa be be e meta meta e ni nu a wa fe pari e 150,000 ni a ma de ba lu e na e ku le gbe o tori Eyan gboro jira bi okunrin ni. Kan si wa ti fi te ba lu. Area no o te tu. Iri si fo bi sanera. Ki le pe? La re. Oni kan wa te bi te ba lu. Area no te tu bi. Iri si fo bi sanera la re 21 days. La re 21 days. 4 million naira o nsowo gbogboro awowo kekeke yen ko lowo baba. Gbogbo àwọn owó àwọn ẹ bá mi wá confam bí mo ṣe wà yìí gbogbo bíi 4 million à ń ra à ń fún yàn bíi 5 million à ń fún yàn 10 million oṣù irú àwọn owó yẹn ń ṣòwò gidi. Ok ẹ jẹ ká kú mo ṣe hàn pé èmi ò máa bọ́lẹ̀ jẹ so èèyàn ọ̀dẹ kì í ń sáré ti tágbára èèyàn ọ̀dẹ ká síwájú èèyàn so ti yẹyìn. Bẹ́ẹ̀ni. Ẹ bá fẹ́ confam. Confam gidi ẹ mo tó ṣẹlẹ̀ ẹ mo tó ṣẹlẹ̀ mo ní bàbá kan tó máa ń ṣiṣẹ́ fún mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bàbá yẹn ṣẹ̀ṣẹ̀ kú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni. Ní mo náà lè lọ́wọ́ náà lè rọ́jú ọ̀nà. Ó last dent ni.
baba yen nigba ton ma se nkan fun mi ma tabari ra ma so fun yin baba yen lu awon o lu awon nkan la temi o gbodo tori yawo mi do o lu awon nkan la gidi lo lo fun mi to lu awon nkan o ti ye yin ogbo yin ogbo yin seri ise amadura wa lo beni oda ise kan wa nse ta ba pari elo le pe 350,000 beni okay o ni lo ma na yan sen la ni apa seri ni apa se igura wa lo akoko se te ba fe lo bi se ko ma ni pati yan no o ma ni pati yan ise se ba fe ma ni e ma se ko ma ni pati yan no okay seri se wa ti ko yo gbe o gi ti ba ti pati yan no okay ne tori tori ri pa ko so o se ti mo se lo gbe ni salaye kini itaya mi ma fi nja yen taya mi fi nja aha na na mo ni ile ti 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 ye ka wa soro le aya ti ta ati awon ise ile ise ya ni ta awon ile ye a gba ti won ta wa era 100,000 fun aya ji ja yen ikia aya ati awon ise ile si ise isora ishora o da be pe gbenu si fone yen mi o gbo yin dada mo ni se ngo me bayi ya mo gbo yin dada bayi sa mo ni awon se isora yen ye ni gbere wa nbe se ngo agbo yi o ni gbere wa nbe e to se pe e ko le yo so mo wa nbe e to se pe o se ni o wa nbe so ti ye so eri fini si se ye biri si pe to e le so so ise ki aye wa nu e ati se kan te mo so fun yin pe bi an ba fi nkan le fun yin aban buta te yin aban mu ba te yin aban ti ge se yin aban na kun le fun yin abi ran yin ok yin na wa be ok sa o jo esa na tori mo ijo wo le ni raye tele wa ba mi nile en to se le ni ki elo sa te ba ti ready emi ti lo ti ba ti ready ni be ke pari se ke ma gbe bo ni e ma gbo e ba ti ready e se ti wo ka pari se ade mi tara wa loku
Okay. Six, five. Five.
Okay, Ibrahim Abdul Ibrahim Abdul Akim Adi Abdul Akim Adiola Bermuchila Ibrahim Abdul Abdul Akim Akim Adiola Adiola Ben Ibrahim Abdul Akim Abdul Akim Adiola Ben. Okay, Mombasa. Mama, mi tili bonbono. I told you about the send the boy a tossing. Yes, Ketera lati sa o ti wo re sibi ki la wisa tambo wa o ti wo le ko ti wo le era lati koko ko wo le okay afa Now, where can my bomb bomb up? We can talk with Saidi Shitu. Eh? Where can my bomb bomb up? We can talk with Saidi Shitu. Say, to one in London, to one in London, to manage to stop on my fire. Hey, don't go, you know. To man so on pa won afa to man so on pa won pa won afo ni jalabi okay okay to man so on pa kilo se no mo kon so mo kon o ma kon pari bo bayi lori facebook bayi to man disturb on afa ni tabi no to mo apore pete e mo apo ma yi o no mo alu fun na o no mo alu fun mo kon disturb gbo awon afa ni we e mo apo na yi to e pe gbo se ta won ni anasi Non, c'est voilà, merci. Avant, on va nous battre. Hein? Vous pouvez avoir un compte et un phare avec un épouaï. Nous, nous, au moins, les un battre. On va vous battre. Avant, il y a un essai qui dit. Avant, il a dit, va passer la bouteille au temps d'avoir un. Alors, on va voir le nager ici au bout de l'île. Ok, mon goro ne pas souci là, n'a pas baba, on ne voulait pas gagner l'on est chez Bawa souci. Mon goro et mon bola n'a pas dit non. Mazalaya n'a pas dit maintenant, n'a pas dit Bawa souci. Allah, n'a pas dit à Pau, Malar Bawa, tout son année souci. Tout ton goro l'a pas dit. Anciennement, anciennement, mais d'abord, il y a un. Allah hakbar Allah do mo kan la gaba ato akolo medina to lo do mo kan la medina o ni masala che anabi ibena de padi ene to fun lo sufi Allah hakbar la won mu ale kon wa pari la won mu ale kon wa disturb ru awon baba yen se o mo e kon fe lati mo ton re bayi ko so mo le ni o le lati mo o le lati mo Gbadi mo gboro yan mo se ari pe awon to gbo gbo anje ta ko awon eni ana ye ati sagbako o ti sagbako mi lo nu won se lo le se nja awon baba nse baba nja de le no so fa awon bi e pe mo fe wo lon lo eh ko ni mo fe wo lo ko ni mo fe wa la america mo ko ni mo fe wa especially omo oniranu yen mo ti won ti send the video e si mi ri o kon pariwo lori facebook o ne kan kan apo apo o wa london apo I'm going to go to the house. Oh, one year, no, I don't know about it.
Nje ni ko je ma bo oni oni ranu are ti mo bo lenu e o so pe gbogbo ngba o ko ijo kan lo bu Sheikh Sulaiman Farouk afa agba yen iru afa agba be yen ma ntu sele ni e ma gbo gbogbo iru oro yen lenu wa iru Sheikh Sulaiman Farouk ni ko ma bu awon yen o fe latu bo ton ni awanto so lo tambo se ka ma le tambo se wa dama Jabata ni lori oni baba isufidi oni baba gbo an to se suju ni won wona ah oni baba inu oni no man baba an ti yan wa se gbo nibo lati fe ri gbo ruran lowo yi gbo ruran lowo te se fu wa yi ta lo fe se fun wa ta lo fe se ti won ma ne pe bi ko ninu islam gbo nkan na lo gbo ase na lo gbo ninu islam bẹ́ẹ̀ bá fẹ́ káwọn ọmọ wa kádì kan máa lọ fojú balẹ̀ fún òṣàkóṣà. Ìgbọ́n bábá rẹ̀ràn lọ́wọ́ dọ́dọ̀ aláwọ̀ wọ́n bá náà forí balẹ̀ fún èrè kan sí gangan. Wọ́n forí balẹ̀ fún un. Àwọn se ogun yibo wa ngba na ni ibi ya tebe na na lo be na ri fa ah last part that way you bo la wa na se lo le aye wa wala o je mi fe ma gbobo bo yen inu ma bi mi ni you know this is the really on the height ela de clique é high tier ni awon ni suno ti mo mo to won ma di gbogbo awon bibo yen wa la won ti boko haram ni won I don't know what I'm saying. Esa. Non, funsi. Ba ti mo gboro kun to mo Saidi. Abi ki no je Saidi ati ikun ni ranu ton jo mo nse. Iyen lohun se iwosan. Kini kan oni en to ba ti en to ba we ose, kini kan yan gboro we ose. En kini kan o se o kon fe nu kan dem e inu kan bi mi ni. Eyan ma ti ni. Ile ko lo mata. Àwọn agbẹ̀dàn ní kí àmọ́ àwọn ẹ̀sìn kan ṣe lábẹ́lẹ̀ jù yẹn. Ó ju bẹ́ẹ̀ lọ, ó ju especially yìí ọkùnrin tó ń pè ní Saidi yẹn, mo mọ̀ pé ọ̀bọ yẹn ó wà nù secret court, mo suspect yẹn. Ẹgbẹ́ kí n dá yín sí kankan. Ẹ já mi sí. Ẹni tó ní kí ẹ máa wọ ẹsẹ̀. Ẹ. Nígbà àwọn ẹsẹ̀ òyìnbó, àbí kò máa wọ ẹsẹ̀ òyìnbó. Ó ń wọ ẹsẹ̀ òyìnbó. Ọ̀sẹ̀ òyìnbó láti Benny.
buying so he the office city mundo in central Nigeria. Kilewiza. The office city mundo in central Nigeria. In central mosque ni bite wawa. What is the mundo? Why take where I can office it in the mama shishe? Ava, Emma, enjoy me, giddy gondi, we might see and confirm the women enjoy me. Okay. And side of doing leko. K2. Money inside the alakpere. Yeah. Money let me be. The money be on the tally, on the tally. If we money call, the money move on party is even. You know. Let me. Inside the alakpere. Inside the alakpere, doing. Me on vibe, wabe kong kong. Okay, Ava. Ewa lati en so ti wole owo yen ti wo be abi ko ti wo me. Eh, ko wole go to le service. Anyway, Ava. She mo pe mi Said si tu le mba soro. Eh. Emi le mba soro. Gbogbo aye de lo ngbo yin, gbogbo aye lo ngbo yin bayi. Gbogbo aye lo ngbo yin ifun gbo oju yin wa nta ti gbogbo eyan wo yin live eyan more than 700 lo nwo yin lowo ton wo gbogbo nte npo lowo se gbogbo nte npo lowo iwa nu islam afa wa so wa nbe gbogbo aye lo nwo yin lowo bayi wallahi e bo sori Facebook e ri mi nbe live gbogbo aye lo nwo yin lowo bayi afa se gbogbo nte npo lowo se nta na bi ko ware eyin te nbe se nta olohun ko ware se nta na bi ko ware afa so da bayi emba islam jeri afa wa alo san yele fun ko da be ko da be so da bayi afa alo san yele fun se nta se ida mo fe be lowo ise ko ana bi ni gbogbo eleyi gbogbo awon ose awure osole te nse fa awon eyan seku anobi ni seku anobi ni shanobi lo ko wa ni gbogbo ru eleyi afa shanobi lo ni ke ma sosole fa awon eyan gbogbo nte npo lowo shanobi lo ko wa te ba ti le defend die ketuba afa osole eh osole eyin e wo osole ninu